Ẹkáàárọ̀, ẹkáàsán, ẹkú ìyálẹ̀ta. Ọmọdé eléyìí mo kí yín, àgbà eléyìí mo kí yín. Orúkọ mi ni Lúkúmọ̀nà ọmọ Àyádáre bàbá ọgbọ́n ọmọ Ọ̀dùàgbà. Ọyẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ọyẹ́ ẹ fẹnu mẹ́nu ẹ fìtì mété. Ẹ yá mi létí ìtọ́tún yẹn fi tòsí lẹ̀, ọ́ dára fún gbogbo wa. Àní ṣubú dànù, ọ̀tá ò ní yọ̀ wá. Ẹ wo àwòrán tá à ń wò lójú fídíò yìí. Àwọn bàbá wa máa pè é ní ilá. Ilá gbajúmọ̀ káàkiri gbogbo àgbá ńlá ayé. Kì í sọbẹ̀ tó kùtà. Àwọn Ibo tiẹ̀ fẹ́ràn rẹ̀ gan-an. Bẹ́ẹ̀ náà ni àwọn Haúsá, wọn kì í fi ṣeré. Bẹ́ẹ̀ náà ni lórílẹ̀-èdè bíi Abidjan, Côte d'Ivoire, Burkina Faso, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Niger, wọn kì í fi ọbẹ̀ ilá ṣeré. Àwọn máa ń rẹ ẹni, wọ́n sìláìsì ẹ̀, wọ́n wá sa lórùn. Àwọn ó fi ṣe ọ̀rún ńlá. Èyí tó bá gbé rẹ̀ là ń pè ní ọ̀rún ńlá. Tó ibo la wá ń lọ. Nínú wọn dé ó fìdí omi. Bóyá ọjẹ́ gba àkọ́kọ́, bóyá ẹ̀yìn ò tí ì gbọ́. Mo sọ̀rọ̀ fún wa nípa ilá. Ilá dà. Ṣùgbọ́n nínú agbára ìṣẹ̀dá ẹlòmíì, kò gbọdọ̀ jẹ ilá. Ọ̀rọ̀ tí mo sọ yìí yóò jẹba kan ló ti àwọn èèyàn wa mí. Nínú ìrìn àjò ayé ọmọ ẹ̀dá ènìyàn, èèwọ̀ àlàáfíà ara ń bẹ, èèwọ̀ ìdílé ń bẹ, èèwọ̀ tó ní ṣe pẹ̀lú agbára ìṣẹ̀dá tá ń pè ní ìràwọ̀ ọwà. Àwọn èèwọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá ti ṣàtakò ara wọn, òun ni mú kí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn máa sọ pé bóyá iṣẹ́ tó ń lò kò ṣiṣẹ́, tàbí kọ́ sọ pé ìrìn àjò òun díjú wà gbọ́ súnmọ́ bí. Ìlà. Ìlà. Bó ṣe wà nínú ẹja àrọ̀, tàbí ká sọ pé ẹja aborí àti ẹja táítọ́ọ̀sì. Mo ti gbàgbé bí wọ́n ṣe pè é lórílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Ẹja aláràn tó fi àwọ̀ jọ Kampala. Ẹlòmíì ò gbọdọ̀ jẹ ẹ́ rárá. Tó bá jẹ ẹ́, òun gan mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ sí òun. Nínú kí ni wọ́n máa rún? Nínú kọ́ máa lálàkàlà? Nínú kíṣẹ́ rẹ̀ ó dàrú? Bẹ́ẹ̀ náà ni ọbẹ̀ láárí fún ẹlòmíì nínú agbára ìṣẹ̀dá rẹ̀. Kò gbọdọ̀ jẹ ẹ́. Ẹlòmíì tó bá jẹ ẹ́, inú rẹ̀ ó máa kùn ni. Kò ní gbádùn inú rẹ̀. Yóò tóbi ẹ̀yìn bíi ijọ́ méje kó tó lálàáfíà. Ẹlòmíì bá bá jẹ àlákàlà ni. Kí ló wá dé tó fi rí bẹ́ẹ̀? Ilá jẹ́ ọbẹ̀ kan tó jẹ́ pé ọbẹ̀ alágbára ni. Ó ní agbára púpọ̀. Ilá ó ní agbára púpọ̀. Wá gbọ́. Àǹfààní tí ń bẹ lára ilá kì í ṣe kékeré o. Àwọn onígẹ̀ẹ́sì ń pè ní okra. Tí a bá sábà máa ní àìsàn orí fífọ́. Ṣọ̀gbọ́, àìsàn orí fífọ́. Ẹ lọ wá ilá. Kódà bẹ́ẹ̀ bá rí ewé rẹ̀. Ẹja táwa ń pè ní ìlasa. Ìlasa là ń pe ewé rẹ̀. Sórí agbára tí mbẹ́ ń bi láyé, Ọlọ́run nìkan ló yé, kò fi hàn nìkan. Ìlú kan ń bẹ ní agbègbè wa létí ìsẹ́yìn. À ń pè ní Igbó Ọrà. Igbó Ọrà Láchàkó. Àlùbáríkà tí ń bẹ ń lu náà pọ̀.
mi wa mo bi lu mi tun be o sugba ilu to bi beji laye ju to poju ni Africa wa tabi ka so pe nile yoruba wa yi igbo ora ni number 1 ni won je nbe to ba pe taye ni igbo ora to la dada taye bi mewa ni o wa ba o bi ko so pe taye yi oniru taye yi elege taye yi alaso bi won se bi beji ni won ma bi beta ni won bi berin ni igbo ora asiri ibere sori lato won yi won mu ewe re won si lobe to ba si obe na egusi ma wa nbe obe yen la wa npe ni ilasa eyin ara lu mi le mamo ti a ba se bi mo to ba si obe yi fun yan awa mo je nlo oke o wo o ni mo gba ti amala ba si akan fi tan waju re so wa ri layi to ba se won wa ro amala tan pe ni oka tori to ba da ko oka ni kutonu to la won ta wa npe leyin oka ko la won npe loka ni kutonu o atani won ti won npe loka o oka ri pe tuwo kan ti won ti le ti won ti ro to le kangi ni wo pe wa waju re won lo ka la won gbede yi ti lu bo la won poka yo ba wo jora won se ba ko ta ba ro amala to ba ro amala tan ni gbo ora ilasa owere yi ohun ni mo bule lori gbogbo eyan ma je amala yi gbogbo eyan ma ko won ma ko mo fi da loju pe opolopo nu eni o ba je nu obe yi won si bibeji ase olohun ni omi ilu yen omi albarika ni oro ti mo so yi o pe baba won mo gbo ora o won o tu so kuna ju bi mo se so yi lo ọgbọ́n mi ìyẹn bẹ́ẹ̀ tí èèyàn bá máa ní orí fífọ́ púpọ̀ jù a pé orí fífọ́ kan ní orí fífọ́ túùlù orí fífọ́ túùlù yìí máa fọ́ èèyàn líle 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 gan-an lọ́mú ilá iyekíye gun pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kókúná pẹ̀lú èpo ọ̀bọ̀ fi ọsẹ ko ọmọ ìyá mi fífọ orí yìí ní agbára ọlọ́run orí fífọ yìí ò sí lọ bóyá lọ́gbọ́n mo wí ní agbára ọlọ́run orí fífọ yìí ò sí lọ sọpọ́dé ní tó o bá wá mú ewé yìí lásán ewé rẹ̀ lásán ewé láyìí lásán kàn jáyé kíye tó bá wù ọ́ torí bá máa fọ ẹ̀jù tàbí wọ́n tọ sàkíyèsí pé orí rẹ̀ má dìde dàn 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 láì nídìí lọ já ewé láì tọ́ ọ bá rí ewé ilá lọ mú ilá yìí gangan kò gun fi epo ọ̀bọ̀ díẹ̀ sí máa fi fọ orí rẹ̀ ọ̀rẹ́ mi yóò kú o kí ni mo wí yóò kú o yìí máa da ibi padà só níbi tọ́ ọ bá gbọ́ òun lọ gbọ́ lónìí ara ilá ilá ṣá lè jẹ́ láàbà lè jẹ́ dúkìá ọlọ́run ni ọlọ́run ló fún wa ilá a máa da lórí ẹ̀bà tí ọwọ́ ilá bá tẹ fùfú olódùmarè o yọ máa kọjá lọ ní gere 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 tó bá jẹ́ pé èèwọ̀ rẹ bá ni ìgbọ́ níyànjú kọ jẹ́ o ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe gbọ́ lẹ́nu àwọn àgbà ọ̀jọ̀gbọ́n àwọn tó tún mọ̀ jù wá lọ wọ́n jẹ́ kó yé wa yí pé tí irú bá ti wà ńbẹ̀ tàbí ògìrì ìjẹ̀bú tàbí ẹ̀gúsí tá a bá jẹ́ nǹkan kan ò ní ṣe ìwọ sáré pé ń firú sí tàbí ògìrì ìjẹ̀bú tàbí ẹ̀gúsí lọ́wọ́ àmbẹ̀ nǹkan kan ò ní ṣe ọ́ ṣùgbọ́n tó bá wá kàrá ngídá pé má jẹ́ ìgbọ́n ní ẹ̀tùkù òdedì ẹ̀ o ìyẹn bẹ́ ilá ilá ilá
omi ìbàrá àdí ọkùnrin mi kò kún tó tó lè yìnbó ń pè ní low sperm count. Omi ìbàrá àdí ọkùnrin mi kò kún tó ha tó jẹ́ pé àtọ̀ tí ń bẹ lára ẹlòmíì kìí tó nǹkan. Tọkùnrin mi bá dà lẹ́ẹ̀kan tó bá fẹ́ lo oko ẹlẹ́ẹ̀kejì yóò fẹ́ run yàwó ẹrun kúrò ni kò ní dà rárá. Gbìyànjú lọ wá ilá kọrẹ kọ slice ẹ̀ o lè rẹ sínú kíkan. Ẹ gbìyànjú ẹ máa mú omi rẹ̀ kódà o lè kán oyin si kọ máa mú ọ wá ilá yẹn jáde kúrò ọ máa wá mu omi yẹn. O lè kán oyin díẹ̀ si kọ máa mú ọmọ ìyá mi ikúkún náà ń kúkún omi ara rẹ̀ yóò kún padà ẹ dán o ẹ bàbẹ. Ilá yìí tí obìnrin bá wà ní orí ìkúnlẹ̀ lára àwọn iṣẹ́ pàjáwìrì táwọn àgbàlagbà máa ṣe wọ́n wá ẹ̀kọ́ eléwé ni ọwá o wọ́n wá dá méjì wọ́n fọ pọ̀ mọ́ ilá tí wọ́n bá ti fọ pọ̀ mọ́ ilá wọ́n kànmi sí wọ́n bomi sí ó kù pọ̀ wọ́n ní kí aláboyún mú lórí ìkúnlẹ̀. Ọ̀rẹ́ mi wẹ́rẹ́ ní òbí lágbára ọba tí jọlọ́hún wẹ́rẹ́ ní òbí ó di mélòó ẹ̀ńtíndè ilá tí ajá bá búyàn jẹ ẹ lọ wá ilá mẹ́ta yẹ ge sí méjì ibi tó gbà gbéyàn jẹ yìí ẹ máa mú ojú ilá kọ̀ọ̀kan kẹ máa fi ra ibi tó gé ẹnìyàn jẹ tẹ bá ti kọ́kọ́ fi kíní ra ẹ fi kalẹ̀ ẹ fi kejì ra ẹ fi kalẹ̀ ẹ fi kẹta ra tí mẹ́fẹ́ fà ó fi pé ní agbára ọlọ́run yóò wò san kò ní ni ẹnìyàn lára ilá. Tí a bá sábà fara kójà kariwo púpọ̀ jù àbí orí wípé agbègbè tó wà ayé ń yọsù tirẹ̀ wọ́n ń rojọ́ rẹ̀ jù láìda tó ń fetí ara rẹ̀ gbọ́ tó ń fojú ara rẹ̀ rí má dàrẹ́ láàmú bẹ́ẹ̀ ni mo sọ fún ọ lọ wá ilá iyekíye gún dáadáa bí ó ṣe kó máa fi wẹ̀ wọ́n má sọ fẹ́nìkan ṣàṣẹnu ẹ̀kẹ́ mú tó bá jẹ́ pé òun lálàkálà ogun yẹn pọ̀ òun fara kójà ń kariwo omi gbígbóná ni wọ́n máa fi wẹ̀ ó di mélòó ẹ̀ńdè owó kìí dúró lọ́wọ́ rẹ̀ bó ti ń pa ni ń kó bó ti ń pa jọ ni ń kó lọ wá ilá iyekíye ọyàgùn pẹ́ sọ ọmọ àgbálùmọ̀ palábẹ́ ìsonú palábẹ́ iyekíye tó bá rí kó sójú ọ lọ o lè yọ èpo ẹyin rẹ̀ kó mẹ́ẹ̀ kó lo tinú rẹ̀ o sì lè gún gbogbo ẹ̀ pọ̀ èso àgbálùmọ̀ iyekíye oògùn papọ̀ mọ́ ilá ọfọ̀sẹ̀ kò ọmọ ìyá mi ọba débi iṣẹ́ rẹ̀ kọ́kọ́ fi fọwọ́ o lè ṣe ọṣẹ yẹn kólóbó kó jù ú sínú báàgì rẹ ọba ti dé ṣọ́ọ̀bù fọwọ́ o lè bọ́ bẹtúmù kọ fọwọ́ tọba ti dọwọ́ bí ọwọ́ ọ̀sán bí aago 12 tó fọwọ́ nígbà àwọn ọmọ ohun tó ń ṣe ọgbọ́n láyé gbà lọ dán o tẹkinọ́lọ́jì àwọn yorùbá ni o bí wọ́n ṣe kọ́ wa òun fi lẹ̀ mo ti sọ̀rọ̀ nípa alárí ọ̀pọ̀lọpọ̀ àṣọ dé gbogbo ibi tí mo wí yìí lónìí eléyìí ọmọ jẹ́ part 2 orúkọ mi ní lukumọ̀nà ọmọ àyẹ́dáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà nọ́mbà wo lẹ lè fi kàn sí mi kí n tiẹ̀ tó san nọ́mbà mi bo ni mò ń gbé Ìkòròdú ni mò ń gbé o tọ́ bá ti dé Ìkòròdú garage wọ́n mọ́tò ti ń lọ báyé kù
oni wo bole ni Emily bus stop Emily street number 50 legbe le lawyer otan adugbo menu suba opolopo video ta se un ti o ja fa address land pe a ni pe kuro nbe lo bi le todo wa n to faanu e ma binu aya je fun address keji ti se number te ba ti pe awon number yi direct ti o lo mi o si lo lede Nigeria ni o ye pe WhatsApp mi n o gbe ti n ba bisi n so fun pe e fi first note kale fun mi mo wa le pen to da won o alejo ma n po fun mi bi mo se n ba wa soro lowo bayi mo wa lo lede Cote d'Ivoire ni pe ku nbe mo lo ku tonu won bere pe mo lo do mi ni ku tonu de ga kan ni o de ga kan to ba ti de bi Tunde Motors ibi ti Tunde tin ta moto gangan parfait to jade lara re gbabe ogbo premier fon be ni koya si mo ma pe ko ye o ona to kokko jade wa lara bi titin ta moto yi ya si be rora gbe bi ese bata mefa iya na kokko te kokko ri premier fon lapa otun ya si be bo se ya si be ma wo kare o ri tash gbangba kan kini won pe ni tash upstairs ni jebe ile nla won okun ma lo ara leyi bo se lo ara leyi o ri iya na kan oya ni agosh apa osi bayi iya sona be to ba ka bi ese bata mege o ri gate dudu kan gate le mini yo ye wa ko ni ye le product 35 ta tele abi e fe ka ba won si awon kankan ta ye ba wa ba yin si nje gbo mo ni WhatsApp group fun private group public na wa private wa fun en to fe ma bere nipa ala re abi opolopo se 35 sile ko ye o fe ma bere lori owo private group to ba ti wo be ma pe mi o owo lo fi wo be o si ma san owo losu be ni bo se rinu o le joko kale re ko ma pe mi ko ma fun dem lam to ba wa nbe wo gan mo ipo anfani to je nbe ke se kekere eyan duro be so ba public o la anfani bere kankan o kan je member ni gbọ na ma benefit gbogbo video wa to ti wa nle atawon kan mi o se rinu aya mu number yi mo odo +234 80 3298 3298 gbogbo eleba lori YouTube yi +234 80 3298 3298 bakasi +234 81 33 155 111 +234 81 33 155 111 your phone number lady bene +229 54 65 19 28 +229 54 65 19 28 koda bolo 29 na gan number mi tele ra won ni yo ye wa o ko ni ye ele o ire o ire o ire kabiti ile gbogbo wa o.